If you worship God in another man's image and an understanding, you are an adopted man. I'm in Vietnam, man. Look at their own God. They worship their own God in their own image. Happy weekend. Pẹ̀lú fídíò tá a fẹ́ wò yìí, ó yẹ kó lè wá convince wípé Ọlọ́run tá à ń pè ó yàtọ̀ síra wọn. Tó bá wá convince náà, sáré wo fídíò yìí kí wọ́n share view mi pẹ̀lú ẹ̀. Kó lè clear sí wa dáadáa ká lè rí full image ẹ jẹ́ ká wò báyìí. Mo ń padà bọ̀. One thing I must tell you, Africans are the only people in the world that hate their true self, their identity, and everything. Any man that worship God in another man's image is an adopted man. If you worship God in another man's image and an understanding, you are an adopted man. I'm in Vietnam, man. Look at their own God. They worship their own God in their own image. Why would the God answer their prayers? Because the God understand their feelings, understand everything about them. This is Vietnam. If this were to be Nigeria now, you'll be casting a fire, die by fire, die by fire. Every spiritual distinct, every ancestor from my grandfather, from my late grandfather, every oracle that my father has worshipped, die by fire, die by fire. You don't know when you are killing this thing by fire, you are killing yourself. You are killing your future. This is Vietnam. They worship the ancestors here. They worship God that looks like them. Not you adopting another man's God. You're thinking that is your God. No. Worship God in your own image and understanding, according to your ancestors. This is Vietnam. If this were to be your own country now, you'll be casting and biting the gods that your ancestors worship. Die by fire, die by fire. Every god, every oracle from my father's side, die, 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 die. You are killing yourself. You are killing your future. You are killing your aspiration. You are killing who you are. Some of you will change your name, change your last name, because you think the last name is your problem. You don't know you are changing yourself. Are you a goat? Are you a dog? That somebody will buy and give that dog a new name. You're a human being. Follow your pattern. We're in Vietnam. Tell them about their language. Stop it. Take care of who you are. Protect your gods. Your language comes first. Even your language. His English is great. He doesn't have accent. It's this and that. My brother, you are lost. These people, they worship God in their own image and understanding. There is no God that will understand you from another man's image. It's like being adopted by another race. My brother, you don't belong there. Cherish your God. You're in Vietnam, man. Vietnam is gorgeous. Vietnam is so. Ẹ ti rí fídíò yẹn. Kí n tó continue ọ̀rọ̀ mi, èmi ń fi àǹfààní yìí pé kábíyèsí Ọọ̀ni of Ifẹ̀ olórí gbogbo ọba aládé pátápátá Ọ̀jájá1. Ẹ́sà ẹjọ́ ń torọ Ọlọ́run, àwa ọmọ Yorùbá kan a ti ṣe tán láti máa sin Ṣàngó, Ògún, Ọya, gbogbo àwọn òrìṣà wa pátápátá ní ìta gbangba bí àwọn Vietnam ṣe ṣe yìí. Níbi tó jẹ́ pé a máa wá àwọn èèyàn a máa wá láti abroad wá máa wò ẹ bá wa ṣe báyìí. A dẹ̀ fẹ́ kó jẹ́ pé Ilé Ifẹ̀ ní gbogbo ẹ máa wà. Ẹ máa lọ wá ibi tuntun tẹ́ máa ṣe àlè fún yín láì dí àtẹ máa lè wá fẹ́ irú nǹkan báyìí. Èmi mọ̀ wípé tó bá tó àsìkò kan àwọn èèyàn ní máa kó 12 million máa lọ sí Mecca mọ́. Tó bá tó àsìkò kan àwọn èèyàn máa ní máa kó 11 million máa lọ sí Jerusalem mọ́. Ó máa pay wa ká san owó mọ́tò ká gba ticket ká wọlé síbẹ̀. Kó di ibi tó jẹ́ pé a máa point wípé Ògún rèé, Ṣàngó rèé, Ọya rèé bí àwọn Vietnam yìí ṣe ṣe. Ìyẹn bẹ́ẹ̀ jẹ́ ń sọ fún ẹ. This God that we are serving is beyond language. Wípé èdè lásán ló yàtọ̀. Àwa tá a accept influence another people, another tribe and another country religion. Àwa là ń rí nírìí pé ìkọ̀kan náà ni. Ṣó ti rí country tí aláyé yẹn wà? Ṣó rí image God títí wọn? Wọ́n dẹ̀ ń serve ẹ̀, ó dẹ̀ ń gbọ́ àdúrà wọn. Àwọn òyìnbó ò dẹ̀ lè bá wọn drag yìí pé Ọlọ́run táwọn ń sọ náà nìyẹn. Kódà ìwọ fún ara ẹ nínú ọkàn ara ẹ wà convince wípé o ò lè point wípé Ọlọ́run wọn yẹn lọ́lọ́run tó dá ìwọ náà. Kì í ṣe àwọn nìkan, àwọn Hindu náà wọ́n ní God ti wọn tó dẹ̀ jẹ́ wípé ó yàtọ̀ síra wọn. With that proof ó yẹ kó o mọ̀ wípé Ọlọ́run rèé ó yàtọ̀ síra wọn. Ọ̀dọ̀ títí wa tí wọ́n demonize fún àwa náà wàá rí wípé a dá wọn mọ̀. Ọlọ́run Elédùmarè ò ní image. Gbogbo àwọn Ògún, Ọya, Ọbàtálá, Ṣàngó tí ó arrange fún wa yẹn òrìṣà ni wọ́n lóòótọ́, òrìṣàdá àwa ń hànà wọn ni. Iṣẹ́ eré ló dẹ̀ rán wọn sí wa. Nínú another video màá sọ iṣẹ́ eré tí wọ́n wá ṣe. Ìyẹn náà lọ bẹ́ẹ̀. Another thing tó máa fi mọ̀ pé Ọlọ́run yìí yàtọ̀ síra wọn òun ni pé Ọlọ́run àwọn kan ó pàṣẹ fún wọn wípé kí wọ́n lọ kó àwọn ẹlòmíì lẹ́rú. Béèrè lọ́wọ́ ara ẹ pé ṣé Ọlọ́run kan náà lọ́jọ́ ń sìn. Má tún gbàgbé pé Ọlọ́run àwọn kan ó pàṣẹ fún wọn wípé kí wọ́n lọ gbalẹ̀ àwọn ẹlòmíì. Ṣáwọn yẹn náà ṣé wọn lọ́lọ́run ni? Bóyá ìyẹn ti wá pọ̀ jù. Tó bá wá wò nínú àwọn ẹ̀sìn méjèèjì tó ń reign jù ní Nàìjíríà wàá rí wípé Ọlọ́run àwọn kan ń jẹ́ kó máa yé wọn wípé táwọn kan ò bá ti lè agree pẹ̀lú yín wípé Ọlọ́run kan náà lẹ gbọ́dọ̀ jọ máa sìn ẹ pa wọ́n.
àbí ó ń jẹ́ kó máa yé wọn pé ọ̀tá Allah ni wọ́n, àbí ọlọ́run kan wá ní tó bá ti lè wá tó ti fẹ́ pa yín tó gba yín létí ọ̀tún èyí tó sì sí wọn ó rí pé ọlọ́run yẹn yàtọ̀ síra wọn. So mo kàn fẹ́ kó yí eléyìí ni wípé má yẹ bàbá wọn accept wípé ọlọ́run kan náà lẹ́jọ́ ń sìn. Ọlọ́run Elédùmarè tó dá wa ní èdè ọ̀tọ̀ọ̀tọ̀ tó dá àwọn ancestors wa lọ́tọ̀ọ̀tọ̀ ó yan ọlọ́run tá máa pé orúkọ rẹ̀ true wọn tá máa rán tó máa jẹ́ intermediary láàrin àwa àti òun fún ara rẹ̀ kádùrà wa ó tètè gbà. Ojú inú mo fi rí lè etí inú ni ò fi gbọ́ ẹni bá létí gbọ́n títún ń sọ fún jọ ẹ ṣé happy weekend.